wo ti mo tin gbadura pe ki Nigeria o da ko lo mo si je ko le su loju ona ko lo mo si wo mo e lo ma se tani alajagba ase ti e jasi se ele awa ni na bo pe le wa lati ta e da kun ejo toro lohun kini awo se papo mo tele anu ogun to wa nle alaji ni ro pe jasi be jamito e na o fi dana ni o fi dana ni alajagba.